Oruko mi ni Adebayo Salami ti bo wo mo si oga bi mi aye ku si bi kan ti vi e ma wo Welcome Ventures la wa nlo Welcome Ventures la wa nlo Te ba fe ra computers lori sirisi Oju lowo computer atun elo to ro mo Welcome Ventures oga leje o pelu Welcome Ventures computer lilo di rorun o ti wu kisele won lomi to ko le lomi okun atosa lagbalugbu lokun fi jo lori omi to sa jo lori odo Welcome Ventures lagba ni bi kata computer ni le yi oni ran desktop ati laptop computer lokun fofo si Welcome Ventures o se HP Dell Acer Toshiba IBM ati bebe lo won tun ta oniruru printer photocopier machine laptop battery ati awon accessories computer to ku Iroyin ayo be ni wipe gbogbo desktop ati laptop te bara ni Welcome Ventures ofe ni won ma ba yin service e won wa ni 171 Ibrahim Taiwo Road ladojuko ile epo Lipcon Taiwo Oke nilu Ilorin ero ba ni soro won ni 07030784100 tabi 08160053810 Welcome Ventures iteloro eyan ni bara nla fojusun wa Eku asiko yi nibi kibi yo wu ti e be n wu mi. Mo ni oni oda o, a banu pade o. Iji nji ori eni ni kutukutu, oba Ibo. Ani loni, nibi ti anu olohun oba si ese ti a. Olohun ni je ko debe o. Eto ila pe ni arinran kore. Mo ni be eyan ba ji kutukutu. Yo pe ohun jade ohun wa se aje tohun lo se mo pe ni opo da elomi o lo lo pada wole en to wole ohun ko mo lore bi en to lo ti o de awon kan lo ti won o de o ati mi ateyin olo mo soro ti abe eyin ewu arakunrin Tena. Hey. Hey. Pili go jina. Ok, to bi are. Se diri. Se ri nto lomo. Eju do lomo un o, eju lo pa. Na ji ni. O pe un wa nto un wa je, un wa nto un wo mu lo. Loju ona, o wa pade njo je. Ẹ wò dáadáa ẹ rí àwọn èèyàn tí wọ́n tún fẹ́ dọ́gbọ́n bí wọ́n ṣe méjò kó ń bẹ̀ wọ́n tún fẹ́ ṣán àwọn náà ẹ rí i ìjáde wa ìwọlé wa lọ́pọ̀ sí rọrùn o àbúrú tó àfi ilẹ̀ ńlé àní bá o ìkùnà burúkú ò ní kò wá o àdélébáre Àrìnà kore lọ́jọ́ tò ní o, a kú òmùra ọdún, a ṣọdún ayọ̀. Kẹtẹ ní ìjàrèjì aláti bàbá kan rìgìdà ní ìjàre ohun ọdún ayọ̀ business investment nigeria limited wọ́n sayé dìrọ̀rùn fún gbogbo ẹni ọba fẹ́ kọ́lé kò sí ohun èlò ìkọ́lé tí ò sí lọ́dọ̀ wọn àwọn ni distributọ dangote cement bẹ́ẹ̀ fẹ́ tirẹ́là sìmẹ́ǹtì mẹ́ta ẹ̀ ó rira lójú ẹsẹ̀ wọ́n ń ta páànù ìkanlérú finṣe wọ́n ń ta irin lóríṣiríṣi ìyẹn rọ́ọ̀dù àti páì wọ́n ń ta pákó pẹ̀lú gbogbo plumbing materials wọ́n ń ta búlọ̀kù tó le koko ọjàbọ̀kò fọ́ gbogbo ohun èlò ilé kíkọ́ ìyẹn building materials tẹ́ bá rà ní ọdún ayọ̀ business investment ọkọ̀ ti wà tí ọba yín kó lọ bí tẹ́ bá fẹ́ kó lọ ọkọ̀ tipa tó ń kó yanrìn wà fẹ́ni tó bá nílò tipa water tank ń bẹ fún rírà kọ̀ wá sí irú ọ̀dà àkúnlé tẹ́ fẹ́ wá débẹ̀ tẹ́ ò ní rí ọdún ayọ̀ business investment nigeria limited wọ́n wà ní number 1 oníyàfẹ́ ní odò ẹ̀gbẹ́ àti ní number 1 àòfin compound ní dojúkọ omi iye shopping plaza ìsába ẹ̀gbẹ́ wọ́n tún wà ní ọlọ́mọ yeye odò èrè road ẹ̀gbẹ́ àti ní engineer Folabi residence ní dojúkọ koro garage arifun
ẹgbẹ́ àti nílé Julius Aremu ní dojúkọ Manowo Igbogbo ẹgbẹ́. Wọ́n tún wà ní Arogun Residence Odo Ere àti ní Ọdún Ayọ̀ Avenue Okoto Odo Ere. Wọ́n tún wà ní number 6 ní dojúkọ Dangote Cement Ọba Jana Lọ́kọjà ní ìpínlẹ̀ Kogi. Ẹ lè pe Jóòbù Alábí adarí iléeṣẹ́ Ọdún Ayọ̀ sórí 08137939550 tàbí 08059375394 tàbí 08161969099. Mo ní kẹ́tẹ́ tí gbọ́ gbogbo ẹlẹ́gbẹ́ mo ní ànímọ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ báyìí sọ. Ẹ bá fẹ́ jẹ́ búrẹ́dì yùngbàyùngbà tó dára tó lóyè nínú. Precious bread òun gan ló dára ká má tàn ra wa jẹ. Olóyè ládùn Precious bread. Precious bread dé. Jagunlabí ìyẹ̀fun tó sọ̀rẹ́ ọ̀fun yàtọ̀. Precious bread kọjá bírẹ́dì kan lásán. Àwọn èròjà tá a fi pò pọ̀ kó tó di jíjẹ ní òjò máa fara rẹ lókun wọn agbára. Precious bread tìrín-tìrín ni wọ́n máa lọ sọ́fun pẹ̀lú ohunkóhun tẹ́ ẹ bá fi lò. Ohun tó jọ yàtọ̀ gédéńgbé ni wípé ó wà bromate free. Ewé tàgbà tarúgbó tomida tọ̀tọ̀nkúlùlù ni wọ́n kan sára sí Precious bread. Torí àjọ NAFDAC jẹ́ ló ń tẹ̀. N ló fi jáyò gbogbo ayé. Ilé-iṣẹ́ Precious bread wà ní Agidi Odò Odi. Nítòsí Third Equator. Nílùú Ẹgbẹ́. Ẹgbẹ́ nípínlẹ̀ Kogi. Customer care number wọn ni 08056591768 08056591768. Precious bread. Oh precious, precious, precious. Tó mo ní bí ó ti mọ́nu lásìkò tá a wà yìí pẹ̀lú ògo ọlọ́run ó tún dẹ̀mí orúkọ tèmi ọ̀padà àpèsìn ayàjàká ni orúkọ tèmi àtẹ̀mí tẹ́ńtẹ́ wò mí lọ́wọ́lọ́wọ́ yìí àtìkà ní ayé kù síbi kan tv tí ẹgbẹ́ wò mí òkè láàmú ọlọ wọ́lọ́fà náà ó mọ̀kánná àníyà. Ẹ̀yin ayé kù síbi ètò ìbánibọ́mi tí akẹ́yìn náà hàn dáadáa. Pásítọ̀ Tólé ẹ̀bùn kájà yìí yára. Àwọn alájọ ìlámẹ́lẹ́gbọ́n lóko wisdom ojú sẹ́kẹ̀tì ọ̀gá ńlá NSCDC ọ́fíṣà. Àwọn tó gbogbo gbogbo sí láwọn náà ṣe. Àwọn adé ẹ̀ṣù náà gárúbà.